mi ṣe ìpàdé àdúrà lédè Yorùbá pọ́nbélé. bá mi ṣe owó fún láti ṣe láti ní ìpàdé ìrọ̀lọ́rùn kó máa fàyè rẹ̀ gbá. Àdúrà ńlá ni mo ṣe ṣàmì ńlá. agbára Ọlọ́run ràn yín nípàdé yìí pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu lọ́kànjọ̀kan. gbogbo ènìyàn tó ń wá síbẹ̀ ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run nítorí ogun tó ń ja ọmọ Oòduà kò bóyìnbó. ayé ó Ohun má gbogbo tó o nílò owó fún láti ṣe láti ní ìpàdé ìrọ̀lọ́rùn kó máa fàyè rẹ̀ gbá. bá mi ṣe o Àdúrà ńlá ni mo ṣe ṣàmì rè bá mi ṣe o olú ọ̀run bá mi ṣe o akiriṣore bá mi ṣe o àkọ́dá ayé bá mi ṣe aṣẹ̀dá ọ̀run bá mi ṣe o jọ̀wọ́ bá mi ṣe o. bá mi ṣe Olúwa ẹni ó bá ṣe ló ráyè gbé. ó bẹ̀bẹ̀. Ẹ̀yin èèyàn mi ní Olúwa, mo kí yín káàbọ̀ sí orí ètò bá mi ṣe ètò ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rí lọ́kan òjọ̀kan àti oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ti ń jáde láti inú ìpàdé tàtẹ̀yìnwá. Ó gbọ́ Ọlọ́run gbọ́ pé nínú ìpàdé tòní lórúkọ Jésù ìwọ náà ó rí tiẹ̀ ṣe, ìwọ lẹ̀rí sí kan lórúkọ Jésù Kristi. Gbà tí àkókò bá tó fẹ́ ká túraká ká gbàdúrà torí pé Yorùbá ní ijó tó bá káni lára àdínkùkù bí òní. Mo sì gbọ́ Ọlọ́run gbọ́ pé nínú àdúrà tòní nínú ìpàdé tòní ó rí tiẹ̀ ṣe nítorí pé lórúkọ Jésù ìwọ lẹ̀rí kan. Bó bá nílò ìgbaniníyànjú tó bá nílò àdúrà lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ tòní, nọ́mbà tó lè pè ó wà ní ojú móhùnmáwòrán. Ẹ tẹ̀ wá láago. Àwọn afàdúrà jagun wọ́n ń retí ìpè wa, àwọn afàdúrà jagun wọ́n ń retí ẹ̀rí wa. Yóò dára fún wa lórúkọ Jésù Kristi. Bàbá sì nílò ojúlówó iṣẹ́ ìránṣẹ́ tòní, a lè pe aago tó wà lójú móhùnmáwòrán yìí, wọ́n sọ fún wa bá ó ṣe rí ìgbà. Ẹ fetí sílẹ̀ kẹ́ máa bá a ká lọ. Ẹ̀yin lẹ̀rí kan lórúkọ Jésù. ó yá àṣẹ ìpọ̀sí kó bà lé ọ lórí. Ó gbé ìyanu náà jó. Ìbá àṣọmọ ó gbé ìyanu náà jó. Ìbá àṣèwé ìgbélu ó gbé ìyanu náà jó. Ìbá àjẹ iṣẹ́ ó gbé ìyanu náà jó. Arábìnrin kan lábẹ́ òun mi láàrin oṣù mẹ́sàn-án sí àkókò yìí, ilẹ̀kùn ayọ̀ ìgbéyàwó lórúkọ Jésù kó ṣí fún ọ. Ṣàmì dáadáa. Ìbùkún kejì ìbùkún Ábúráhámù tá a fẹ́ bèrè láàárọ̀ yìí, ó ní ìbùkún àlàáfíà àti ẹ̀mí gígùn. Kí ni mo pè é? Ìbùkún àlàáfíà àti ẹ̀mí gígùn. Ẹ̀mí gígùn àti àlàáfíà àti ẹ̀mí gígùn. Gbogbo ọkàn lábẹ́ ohùn mi, èmi ò mọrú àrùn, mi ò mọrú àìsàn tó náà bá lára rẹ, ṣùgbọ́n mo sọ ní orúkọ Olúwa, agbára tó ṣeṣẹ́ májẹ̀mú ẹ̀mí gígùn àti àlàáfíà fún Ábúráhámù lórúkọ Jésù kó ṣeṣẹ́ fún ọ náà. Àmín Jésù. Ó lọ ọjọ́ ayé rẹ pé Àmín Jésù. ṣàmì bí ẹni tó gbàgbọ́. Àmín Jésù. Genesis 15 verse 15. Genesis orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Ọlọ́run bá Ábúráhámù dá májẹ̀mú. Ó ní ìwọ ó tọ̀ àwọn bàbá rẹ lọ ní àlàáfíà. Ní ògbólógbòó ọjọ́ la ó sì sin ọ́. Ṣàmì. Àmín Jésù. Ó tọ̀ àwọn bàbá rẹ lọ ní àlàáfíà. Àmín Jésù. A ó sin ọ́ ní ògbólógbòó ọjọ́. Jésù. Ọjọ́ rẹ ó dalẹ̀. Àmín Jésù. Fún ní ọjọ́ rẹ ó dalẹ̀. Àmín Jésù. Ó lọ ọjọ́ ayé rẹ pé Àmín Jésù. tá a bá rí ohunkóhun àti ẹnikẹ́ni tó bá ọ̀dá májẹ̀mú ikú àìtọ́jọ́ lábẹ́ ohùn mi láàárọ̀, ó yá lórúkọ Jésù kó máa ṣègbè dànù. Àmín Jésù. Májẹ̀mú bẹ́ẹ̀ kó máa parẹ́ dànù. Àmín Jésù. Ṣàmì bí ẹni tó gbàgbọ́. Àmín Jésù. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣàìsàn lábẹ́ ohùn mi, wọ́n á sọ pé oh, this sickness is life threatening. Mo sọ ní orúkọ Olúwa, irú àwọn àìsàn bẹ́ẹ̀ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Akọ pé bí wọ́n bá ti gbúròó mi, wọ́n gbà mí gbọ́. Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tọ́ torí wọn bá fún mi. Àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù sájáde kúrò ní kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀yin ẹ̀mí àlejò, ẹ̀mí àìsàn tẹ̀ sá síbi kọ́lọ́fín nínú àgọ́ ara àwọn èèyàn wọ̀nyí. Lórúkọ Jésù ó yẹ ẹ máa jáde. Àmín Jésù. Mo pa aláṣẹ lórúkọ Jésù ẹ máa jáde. Àmín Jésù. Bẹ́ẹ̀ tí ń jáde ẹ máa wọnú ìdè lọ. Àmín Jésù. Ṣàmì dáadáa. Àmín Jésù. Jókòó. Ìbùkún ìṣiṣẹ́ fún arábìnrin kan. A ò mọ orúkọ rẹ̀ nínú Bíbélì. Ṣùgbọ́n Bíbélì pè ní ọmọbìnrin Ábúráhámù. Torí pé ó ti bá Ábúráhámù tán, ó yẹ kí májẹ̀mú ìṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ sọ nínú ìwé Lúùkù orí 13 ẹsẹ̀ 10 sí 13 pé fún odidi ọdún 18 Luke 13 verses 10 to 13 ní arábìnrin yìí tẹ̀ kò lè gbé ara rẹ̀ sókè bó ṣe wù kó rí. Àìsàn yìí tẹ̀ mọ́lẹ̀. Hallelujah. Hallelujah. Àbájọ Bíbélì sọ ní atẹ orí ẹ̀ dábàá fún asán. Atẹ orí rẹ̀ bá. Ṣùgbọ́n ní ọjọ́ kan, májẹ̀mú Ábúráhámù ṣiṣẹ́. Bó tilẹ̀ jẹ́ pé olórí sínágọ́gù kún fún ìrunú. Ọjọ́ Sunday ló wá ń wo obìnrin yìí sàn.
bá filẹ̀ kó máa tẹ̀ bóyá títí Tuesday bóyá títí Monday ṣùgbọ́n Bíbélì sọ pé Jésù ní pé ọmọbìnrin Ábúráhámù yìí fún odidi ọdún 18 Sátánì dè kò wáyé ká tú sílẹ̀ bí èmi ò mọyì ọdún tí àìsàn ti dè wọ́n náà mi ò mọyì ọdún tó fi ń ru àrùn àìsàn yìí kiri gbọ́ọ̀rọ̀ Olúwa torí pé o jẹ́ ọmọkùnrin Ábúráhámù torí pé o jẹ́ ọmọbìnrin Ábúráhámù lọ́wọ́lọ́wọ́ ó yá gba àlàáfíà mo ní kó gba àlàáfíà lórúkọ Jésù bẹ́ẹ̀ ní kórè májẹ̀mú tó tún wà nínú ayé Ábúráhámù tó jẹ́ ìbùkún tá a fẹ́ bèrè láàárọ̀ yìí òun ni ìbùkún ànító àti àníṣẹ́kù nínú ohun rere gbogbo ànító àti àníṣẹ́kù nítorí pé Ọlọ́run fi ìbùkún yìí bá Ábúráhámù baba ńlá wa ṣe àwa náà lẹ́tọ̀ọ́ sí i ó lè jẹ́ pé àti ẹ̀tún wá wà lábẹ́ májẹ̀mú tó tayọ ju ti Ábúráhámù lọ Genesis orí 24 ẹsẹ̀ ìkíní Genesis 24 verse 1 Bíbélì sọ pé Ábúráhámù sì gbó gidigidi ẹ bá mi kà á. Ábúráhámù sì gbó ó gbó ó sì pọ̀ lé ọjọ́. Èdè òyìnbó sọ dáadáa gbígbó yẹn o rò pé gbígbó lásán ni was well stricken in age ó gbó ó pọ̀ ní ọjọ́ ó gbó Ọlọ́run sì ti bù sí gidigidi nínú ohun rere gbogbo and the Lord has blessed him in all things kì í ṣe gbogbo bẹ́ẹ̀ wọn ò máa tọrọ ikú fún nínú ogbó rẹ̀ kò máa sọ pé ojú òun ń ráre Ọlọ́run bùkún nínú ohun gbogbo nígbà tí mo máa ń sọ nínú ìjọ ìgbé ọjọ́ ayé wa ní 120 àwọn kan sọ pé pásítọ̀ mo ní kí ló ń kánjú lọ ṣe nígbà tó lóhun gbogbo tó lè jẹ gbádùn ẹ̀ kí ló ń kánjú lọ ṣe má kánjú kú hallelujah ẹni tó bá ń jẹyà tó ń jẹ rárá ni ó sọ pé Olúwa jẹ́ ń lọ sinmi ìsinmi ń bẹ yìí ìsinmi ń bẹ lọ́hùn Olúwa kó fún rere gbogbo kó fi ṣìkẹ́ rẹ̀ ṣàmì dáadáa ìbùkún kan tí mo tún rí lára Ábúráhámù tá a fẹ́ fi gbàdúrà láàárọ̀ yìí òun ni ìbùkún má ṣe bí sí mi ìbùkún kí ni mo pè é má ṣe bí sí mi. ẹ̀ẹ̀mejì làwọn alágbára ayé fẹ́ gbẹ́sẹ̀ lé ìyàwó Ábúráhámù Fáráò kọ́kọ́ fẹ́ gbẹ́sẹ̀ lé nínú ìwé Genesis orí 12 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 20 Genesis 12:14-20 Ábúráhámù Bíbélì sọ pé wọ́n ṣe ń wọ ilẹ̀ Íjíbítì lọ torí pé Sarah rẹwà gidigidi. Sarah must be a beautiful lady at that age. Ojú ọba tún wọ̀ hallelujah. At the age of Sarah ọkọ rẹ̀ wò pé ó rẹwà bí tá à ń lọ yìí bó sì wọ̀lú lọ́ba Fáráò àwọn aráàlú ló tiẹ̀ sọ pé ẹ̀sà ọkùnrin tó ṣe ìwọ̀lú ìyàwó tó mú wá ẹ̀yìn ló tọ́ sí ó sì lábúrò òun ni ọba bá gbẹ́sẹ̀ lé ṣùgbọ́n Ọlọ́run ọ̀run fi ìyọnu bá Fáráò ṣe Fáráò lè fọwọ́ kàn hallelujah Olúwa wọ́n wá tì jáde wọ́n ṣe tì jáde Fáráò ní ẹ má tì jáde lásán ẹ fún ní owó ẹ fún ní ẹṣin ẹ fún ní ọrọ̀ ó tún kúrò níbẹ̀ ọba kan náà tún bẹ tó ń jẹ́ Abímẹ́lẹ́kì níwèé Genesis orí 20 Abímẹ́lẹ́kì tún rí ó tún gba Sarah lọ́wọ́ Ábúráhámù ọba lòun náà ó gbẹ́sẹ̀ lé ṣùgbọ́n Bíbélì sọ pé lóru Ọlọ́run yọ sí ọba Abímẹ́lẹ́kì ó ní òkú ni ó ti dòkú ìwọ ìyàwó oníyàwó ló gbà ó ti dòkú wow bílẹ̀ ṣe mọ́ ló ránṣẹ́ sí Ábúráhámù ṣé bó o ní sísítà ẹ lóbìnrin yìí ó fẹ́ kó bá wa ní sàmọ̀ wa lọ gba ìyàwó rẹ̀ ìbùkún má ṣe bí sí àwọn wo ló ń rí ọ̀fín àwọn kan wọ́n ló wà lórí ayé rẹ lórí ọmọ rẹ nínú ìpàdé yìí lónìí irú ọwọ́ bẹ́ẹ̀ kó máa gbẹ dànù. Àmín Jésù. Mo ní kó máa gbẹ dànù. Àmín Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́ tó wà nínú ayé rẹ mo ní kó máa gbẹ dànù. Àmín Jésù. Ọwọ́kọ́wọ́ tó wà nínú òwò nínú iṣẹ́ rẹ kó máa gbẹ dànù. Àmín Jésù. Bámi irú ìbùkún bẹ́ẹ̀ ni òun fi àrífín ni òun fààyè fún àrífín. Psalm 105 from verse 13. Ìwé orin Dávidi orí 5 láti ẹsẹ̀ 13.
onígbà táwọn ọmọ Ísírẹ́lì ń lọ láti orílẹ̀-èdè di orílẹ̀-èdè, láti ìjọba kan sí ìjọba, ó ní a kò gba ẹnikẹ́ni láyè láti ṣe wọ́n ní ìwọ̀sí. Ó bá àwọn ọba wí nítorí wọn wípé ẹ má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, ẹ sì má sì ṣe àwọn wòlíì mi níbi. Gbogbo ọwọ́kọ́wọ́ tó nà sí ayé rẹ, tó wà lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìgbéyàwó, lórí ẹbí rẹ, lónìí mo pa á láṣẹ, irú ọwọ́ bẹ́ẹ̀ kó máa gbẹ dànù. Àmín Jésù. Ṣàmì dáadáa. Àmín Jésù. Ṣùgbọ́n ní kò ṣàmì bí ẹni tó gbàgbọ́. Àmín Jésù. Ìbùkún tó a tún rí gbà lára Ábúráhámù, òun ní ìbùkún jíjogún ilẹ̀ àjèjì àti ìṣerere níbẹ̀. Jíjogún kí ni mo pè é? Ilẹ̀ àjèjì. Ilẹ̀ àjèjì àti láti máa ṣerere níbẹ̀. Genesis 28, ilẹ̀ tí í ṣe ilẹ̀ Ábúráhámù lọ́lọ́run fi fún un gẹ́gẹ́ bí ìní. Ilẹ̀ tí í ṣe ilẹ̀ bí rẹ̀. Hallelujah. Hallelujah. Ilẹ̀ yìí gbogbo ẹnikẹ́ni tó dàbí ẹni pé ọ̀rọ̀ wéré ò tí ì lójútùú, mo sọ ní orúkọ Olúwa, láàrin oṣù mẹ́fà sí àkókò yìí, lórúkọ Jésù, Olúwa kó fàánú yanjú ọ̀rọ̀ rẹ̀. Àmín Jésù. Èmi ò mọ ohun tí ó ná Ọlọ́run, bóyá òfin ni yóò yí padà tàbí ohunkóhun ni yóò ṣẹlẹ̀, mo mọ̀ pé lórúkọ Jésù, Olúwa ó dá sí ọ̀rọ̀ rẹ̀, Àmín Jésù. torí pé òun ló ní final say. Yes. Bíbélì sọ pé Ọlọ́run gba ilẹ̀ àjèjì fún Ábúráhámù, ó sì ṣe rere níbẹ̀. Kì í ṣe pé Ọlọ́run ó gbalẹ̀ yìí nìkan fún ọ, ó ṣe rere ní ilẹ̀ yìí. Àmín Jésù. Àrọ́mọdọ́mọ rẹ̀ ó ṣe rere ní ilẹ̀ Àmín yìí. Jésù. Ṣàmì dáadáa. Àmín Jésù. Kí ni Exodus 28 ẹsẹ̀ ìkẹta sí ìkẹrin wí? Exodus 28 verses 3 to 4. Kí Ọlọ́run Olódùmarè. Kí Ọlọ́run Olódùmarè kí ó gbé ọ, kí ó sì mú ọ bí sí i, kí ó sì mú ọ rẹ̀ sí i. Ìwọ kí ó lè di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, kí ó sì fi ìbùkún Ábúráhámù fún ọ, ìwọ àti irú ọmọ rẹ pẹ̀lú, kí ìwọ kí ó lè ní ilẹ̀ náà nínú èyí tí ìwọ ń ṣe àtìpó tí Ọlọ́run fi fún Ábúráhámù. Ilẹ̀ yìí tó ń ṣe àtìpó nínú rẹ̀ yìí, Olúwa ó fi fún ọ gẹ́gẹ́ bí ìní. Àmín Jésù. Jẹ́ ká lọ sínú ìbùkún Ísákì. Ìbùkún Ísákì. Ohun àkọ́kọ́ tí mo rí lọ́rọ̀ Ísákì ni ìbùkún gbígbà àdúrà. Ọlọ́run gbọ́ àdúrà Ísákì. Ìbùkún kí ni mo pè é? Gbígbà àdúrà. Ẹnìkan lábẹ́ òun nínú ìpàdé yìí láàárọ̀ yìí, Olúwa ó gbọ́ àdúrà rẹ. Àmín Jésù. Olúwa ó gbọ́ àdúrà rẹ. Àmín Jésù. Bíbélì sọ pé Rèbékà ìyàwó Ísákì ó ní ìdádúró. Genesis 25 verse 21. Bẹ́ẹ̀ sọ pé Ísákì sì bẹ̀ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀. Hallelujah. Rèbékà aya rẹ̀ sì lóyún. Nínú ìpàdé yìí láàárọ̀ yìí, gbogbo àdúrà tó bá gbà fún ẹnikẹ́ni nínú ẹbí rẹ, lórúkọ Jésù, Olúwa ó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Àmín Jésù. Mo lọ́lúwa ó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Àmín Jésù. Bí òbí ti ń gbà fún ọmọ, Olúwa ó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Àmín Jésù. Bí ọmọ ti ń gbà fún òbí, Olúwa ó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Àmín Jésù. Bí ọkọ ti ń gbà fún aya, Olúwa ó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Àmín Jésù. Bí aya ti ń gbà fún ọkọ, Olúwa ó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Àmín Jésù. Ṣàmì dáadáa. Àmín Jésù. Ìbùkún tí Ísákì tún jìfà rẹ̀, òun ni àtìlẹ́yìn Ọlọ́run. Kí ni mo pè é? Àtìlẹ́yìn Ọlọ́run. Àtìlẹ́yìn Ọlọ́run. Bó bá délé ka ìwé Genesis orí 29 ẹsẹ̀ ìkíní sí ìkẹfà. Genesis 26 verses 1 to 6. Àtìlẹ́yìn Ọlọ́run. Máa sọ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tí Ọlọ́run bá tì lẹ́yìn, ojú ò lè tì. Rakayode ń sọ fún wa ní ọjọ́ Sunday pé Andrew fẹ́ check out ní Nàìjíríà nígbà kan. Wọ́n ní Andrew don't check out. Nigeria go better. Ísákì náà di ẹrù ẹ̀ lọ́jọ́ kan. Ìyàn mú. Ó di ẹrù ẹ̀. Lóun check out lọ sí Egypt. Ọlọ́run wá sọ fún un, má ṣe sọ̀kalẹ̀ lọ sí Egypt. Dúró ní ilẹ̀ yìí. Èmi ó sì wà pẹ̀lú rẹ. Èmi ó sì bùkún ọ. Àtìlẹ́yìn Ọlọ́run. Gbọ́ mi. Kò sí ilẹ̀ tó o ti lè ṣe rere bí Ọlọ́run bá tì ọ́ lẹ́yìn. Hello. Kò sí aṣálẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Àwọn ẹ̀dá là ń pèlè kan ní aṣálẹ̀ níbi tí Ọlọ́run bá gbé ti ẹ̀dá lẹ́yìn. Gbogbo àwọn tó ti lọ sí Ísírẹ́lì mi ò tí ì débẹ̀ rí. Aṣálẹ̀ la pèlè Ísírẹ́lì. Ṣùgbọ́n kò sóhun tí ò sí mẹ́. Gbọ́ mi, gbogbo ayé gbógun ti Ísírẹ́lì. Wọn ò lè ṣẹ́gun wọn. Torí kí ni? Àtìlẹ́yìn májẹ̀mú yìí ń bá wọn lọ títí ayé.
májẹ̀mú àtìlẹ́yìn ọlọ́run láti ní ìpàdé ìlọ kó máa báwọ̀ náà lọ. Àmín Jésù. Ṣàmì dáadáa. Àmín Mo ní Jésù. kó ṣàmì bí ẹni tó gbàgbọ́. Àmín Jésù. Ìbùkún tá a tún fẹ́ béèrè tá a rí gbà lára Ísákì, òun ní ìbùkún bíborí ogun adínilọ́wọ́. Kí ni mo pè é? Bíborí ogun adínilọ́wọ́. Inú ìwé Genesis orí kẹrìndínlọ́gbọ̀n kan náà, bàbá ka ẹsẹ̀ kejìdínlógún sí kejìlélógún, Genesis 26, 18 to 22. Bíbélì wípé ó gbẹ́ kànga ní Sitna, wọ́n dì í. Ó gbẹ́ kànga ní Ísákì, wọ́n dì í lọ́wọ́. Ṣùgbọ́n ó dé ẹsẹ̀ kejìlélógún, ó dé Rehoboti. Ísákì wá ń sọ pé Bíbélì sọ pé wọn ò sì bá a dùn mọ́. Wọ́n ní níyìn ni Ọlọ́run fàyè gbà wá, àwa ó sì máa gbilẹ̀ ní ilẹ̀ yìí. Mo sọ ní orúkọ Olúwa, gbogbo ogun tó ń dí ọ lọ́wọ́ tí ò jẹ́ òṣèré láti ní ìpàdé ìlọ lórúkọ Jésù, Olúwa kó ṣẹ́ wọlé. Àmín Jésù. Olúwa kó fàyè ṣerere gbà. Àmín Jésù. Àrà tó fẹ́ dá láti ní ìpàdé ìlọ, mo ń lórúkọ Jésù, Olúwa kó fàyè rẹ̀ gbà. Àmín Jésù. Ṣàmì dáadáa. Àmín Jésù. Gbogbo ọ̀tá tó ń dí ọ lọ́wọ́, ojú kó tì wọ́n o. Mo ní ojú kó tì wọ́n o. Àmín Jésù. Ṣàmì bí ẹni tó gbàgbọ́. Àmín Jésù. Ìbùkún tá a tún rí lára Ísákì, ó ní ìbùkún àlùyọ ní ilẹ̀ àjèjì. Àlùyọ níbo ni mo pè é? Ilé àjèjì. Ọ̀pọ̀lọpọ̀ wa kan sọ pé torí pé mo já tọ̀hún rìn wá ni. Ọlọ́run ló mú ọ wá. Ìbùkún tó ń mú kéèyàn ṣe rere ju àwọn ọmọ onílẹ̀ lọ. Ó ṣàmì sí. Àmín Jésù. Ṣàmì sí. Àmín Ìbùkún Jésù. tó ń mú kéèyàn lálùyọ ju ọmọ onílẹ̀ lọ. Bíbélì wípé ní ẹsẹ̀ ìkejìlá sí ìkẹrìnlá, Genesis 26. Nígbà náà ní Ísákì fúnrúgbìn Ẹ nílẹ̀ má náà. ka torí àkókò wa. Ísákì fúnrúgbìn ní ọdún náà, ó sì kórè ọ̀rọ̀ ọ̀run. Ó wá di gíga, ó wá ń lọ síwájú títí tó fi dẹni ńlá gidigidi. Ẹsẹ̀ kẹrìnlá wípé àwọn ará Filistini sì ṣe ìlara rẹ̀. Ó làlùyọ jà àwọn ọmọ onílùú lọ. Yé wo àwọ̀ rẹ̀. Yé sọ pé wọ́n ní asẹ́ntìmẹ́tìk ìbá wúwo gbòǹgbò. Nílẹ̀ yìí ó ṣe rere. Àmín Jésù. Mo ló ṣe rere jọ ọmọ onílẹ̀ lọ. Jésù. Ṣàmì dáadáa. Àmín Jésù. Ó ṣe rere jọ ọmọ onílẹ̀ lọ. Àmín Jésù. Ọmọ onílẹ̀ mi àwọ̀ mi nínú ká mi wọn mọ́jú mo ní ẹ̀ tí ì rí nǹkan kan. Ní ilẹ̀ yìí, torí pé kí ni Ọlọ́run tó ń tì wá lẹ́yìn fi wọ́n lẹ̀ jẹ́ káwọn kọ Ọlọ́run sílẹ̀. Àwa la ó kọ́ wọn bí wọ́n ṣe padà sọ́dọ̀ Ọlọ́run. Ṣàmì dáadáa. Àmín Jésù. Torí pé ọ̀rọ̀ ilẹ̀ yìí lórúkọ Jésù, Olúwa ó darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀. Àmín Jésù. Ẹ sì sọ fún wọn àti wá bá wọn gbé náà. Fúnra wa kọ́ la wá. Olúwa ló mú wa wá. Àwa balẹ̀ yìí jẹ́. Àwa tún ṣe ni. Hallelujah. Hallelujah. Nítorí pàṣẹ wa ọ̀pọ̀lọpọ̀ wọn ó padà sọ́dọ̀ Ọlọ́run. Àmín Jésù. Ṣàmì dáadáa. Àmín Gbọ́ mi. Àwọn kankan ń bẹ tí mo fẹ́ kó o máa ronú sí. Ní ìrònú ẹ̀mí mímọ́ sí. Odò hospital wa rí wọn, wọ́n ń kó ọmọ àwọn tí ò mọ̀yàn, àwọn tó ń borí tó ń ṣe ó yẹ máa tò. Next, mo fẹ́ kó o bínú sírú nǹkan báwọn. Pé Olúwa ọmọ rẹ ni mí, kí ni mò ń ṣe láàrin yìí? Hallelujah. Hallelujah. Wọ́n ń tò, wọ́n ń gbowó, wọ́n ń gba járó, wọ́n ń gbowó bàbá. Owó òun ló ń jẹ bẹ́ẹ̀. Bàbá wa ló wà lókè. Hallelujah. Hallelujah. Mo ní hallelujah. Hallelujah. Torí náà, Ísákì gba ìbùkún tó mú ní ṣe rere jọmọ onílẹ̀ lọ. Irú ìbùkún yìí kó balẹ̀ ọ lórí. Àmín Jésù. 1, 2, 3, 4, 5, 6, 7. Freedom Arena is 7. Come and celebrate the goodness and mercy of the Lord with Mount Zion Christian Ministries International, Freedom Arena, as we celebrate her 7th year anniversary. Theme, Everlasting Mercy. Join hosts, Pastor Debo Adegoke. So he was in a place of grace, he was in a place of mercy, and for 38 years. And Pastor Mrs. Tutu Adegoke. The only one that is the satisfier, who can give you that way of your heart desire. As they bring you 7 power-packed, life-changing days from Monday the 18th of May to Sunday the 24th of May, 2015. Guest speakers include Pastor Leke Sanusi, Reverend Yemi Aduloju, In jubilation. and Pastor Andrew Adeleke. Reward of them that diligently.
Highlights of the week include 7 hours of non-stop praise on Monday the 18th of May from 2 p.m. Artists include Remy Odumesi, Evans Agboyi, Dio Bello, Olaitan Akumu, Kelechi Ife, Sam Fred, Eston Echo, Freedom Voice, Toby Baligbo, FYC, and many more. There will be word ministrations throughout the week with morning seminars on business and employment, legal matters, family and relationships, and kingdom service. Morning sessions from 10 a.m. to 1 p.m. daily with free registration required. All evening sessions from 6:30 p.m. Monday to Friday. There will be a special Bamishe service on Saturday the 24th of May from 9 a.m. followed by Freedom Sports Day, a fun-packed day for all the family. So remember to bring your sporting kit and register for various activities. Sundays, the grand finale, Thanksgiving and anointing service from 10 a.m. So join us at Freedom City, 3 North Road off White Hart Avenue, Plumstead, London, SE18 1BS. SatNav users, please enter postcode SE28 OGU. Entry via White Hart Triangle Industrial Estate, Thamesmead. For more information, visit www.freedomarena.org.uk or call 0208 317 0829. Why not connect with us on Facebook or follow us on Twitter at Freedom Arena UK. This promises to be a time of refreshing, fellowship, and renewal. Come and experience everlasting mercy. Bàtí Abimeleki tó tawọ́ sí Asera ló sọ pé Olúwa yọ sí ilé ojú ràn ó sì fún un pé kíyèsí òkú ni ìwọ torí obìnrin tí ìwọ mú ni aya ọkùnrin kan ní í ṣe ilẹ̀ tó mọ́ Abimeleki ni wàá mú nǹkan o fẹ́ kó gbàdúrà má ṣe fọ́ kan ní àmì òróró mi má ṣe ṣe wòlíì mi níbi fẹ́ kó gbàdúrà sọ pé Olúwa má ṣe fàyè gbóhunkóhun àtẹnikẹ́ni láti fọwọ́ ìdìbàjẹ́ kọ gbogbo ohun tí mo ní àtẹni tí mo ní láti òní lọ ó yá porúkọ Jésù gbàdúrà Ọlọ́run alágbára má ṣe fàyè gba ẹnikẹ́ni àtohunkóhun láti fọwọ́ ìdìbàjẹ́ kàn mí láti fọwọ́ ìdìbàjẹ́ kan aya mi àwọn ọmọ mi àtohun gbogbo tá a ní bá Sátánì wí lórí ọ̀rọ̀ wa lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi bá Sátánì wí lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi bá Sátánì wí lórí ọ̀rọ̀ àgọ́ ara mi táyà mi táwọn ọmọ mi bá Sátánì wí má ṣe fàyè gba ohunkóhun àtẹnikẹ́ni láti fọwọ́ ìdìbàjẹ́ kan èmi àti gbogbo ẹni tí mo ní àti gbogbo ohun tí mo ní látòní lọ bá Sátánì wí lórí ọ̀rọ̀ ayé wa bá Sátánì wí. Jésù Kristi Olúwa wa Jésù Olúwa wa mo fẹ́ kó gbàdúrà Olúwa gẹ́gẹ́ bó ṣe ṣe fún Abrahamu Isaki àti Jacobu jogún ilẹ̀ àjèjì tí mo wà yìí fún èmi àtàrọmọdọ́mọ mi jẹ́ ìṣe rere tó tayọ ní ilẹ̀ yìí ó yá porúkọ Jésù gbàdúrà Ọlọ́run alágbára gẹ́gẹ́ bó ṣe ṣe fún Abrahamu Isaki àti Jacobu Olúwa jogún ilẹ̀ àjèjì èyí tẹ̀mí wá àtàyà mi àtàwọn ọmọ mi wá jogún ilẹ̀ yìí fún wa jẹ́ àṣerere tó tayọ níbẹ̀ yes Lord mú wa ṣerere jà àwọn ọmọ onílẹ̀ lọ gbàdúrà mú wa ṣerere jà àwọn ọmọ onílẹ̀ lọ jẹ́ kí iṣẹ́ mi ṣerere jà ju tàwọn ọmọ onílẹ̀ lọ iṣẹ́ ìránṣẹ́ mi jẹ́ ó ṣerere ju tàwọn ọmọ onílẹ̀ lọ àwọn ọmọ mi jẹ́ kó ṣerere nílẹ̀ àjèjì ju àwọn ọmọ onílẹ̀ lọ rema sata yakara baba aya mi jẹ́ ó ṣerere nílẹ̀ àjèjì ju àwọn ọmọ onílẹ̀ lọ òwò mi jẹ́ kó wò mí ṣerere tó tayọ ju tàwọn ọmọ onílẹ̀ lọ gbàdúrà bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa Jésù Olúwa wa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí
ìwọ ni Ísákì ẹbí rẹ. Mo fẹ́ kó gbàdúrà yìí pẹ̀lú ọgbọ́n. Genesis 25 verse 21. Ìgbà tí Ísákì rí pé Rèbékà yàgàn, ó gbóhùn sókè sí Ọlọ́run. Bẹ́ẹ̀ sọ pé Olúwa sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀. Sì mú ìyàgàn Ísákì kú. Ó mú ìyàgàn Rèbékà kú. Kí lòun náà tó fẹ́ kọ́ Ọlọ́run mú kú nínú ayé ẹnikẹ́ni nínú ẹbí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Bó ṣe ń gbà fún ọkọ ni kò gbà fún aya, kò gbà fún òbí, ó gbàdúrà. Olúwa, ìwọ tó gbọ́ ẹ̀bẹ̀ Ísákì lórí ọ̀rọ̀ ìyàgàn Rèbékà aya rẹ̀, gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi lórí ọ̀rọ̀ báyìí, lórí ọ̀rọ̀ báyìí, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi lónìí. Ó yá orúkọ Jésù bá Ọlọ́run sọ̀rọ̀. Araba ṣanda yakara kéke repo sete yekere baba. Ọlọ́run alágbára, ìwọ tó gbọ́ ẹ̀bẹ̀ àdúrà Ísákì lórí ọ̀rọ̀ Rèbékà aya rẹ̀, lórí ìyàgàn aya rẹ̀. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi lónìí. Lórí àwọn ọmọ mi gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi. Lórí aya mi gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wa. Mú gbogbo ẹ̀gàn kúrò, mú gbogbo ìdíwọ́ kúrò, mú gbogbo ìtìjú kúrò, mú gbogbo àìsàn kúrò. Rema sata ya garaba shandere, riposoto ye kere kekeke baba baba, ramasa. Gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi lórí òwò mi. Olúwa mú òkúta kúrò, gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi. Lórí gbogbo ọmọ ìjọ yìí, lórí gbogbo ẹni tó ń gbọ́ àdúrà mi, lórí gbogbo ẹni tó ń wá sínú ìpàdé kan tàbí mi lórí òkè. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wọn. Mo dúró gẹ́gẹ́ bí Ísákì. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ìbùkún kan tí mo tún ṣàkíyèsí tí Ísákì rí ni pé Bíbélì sọ pé Ísákì sì fúrúgbìn ní ilẹ̀ náà ní ọdún náà. Genesis 26 verse 12. Ó sì kórè ọrọ̀ ọ̀run ní ọdún kan náà. Àwa kan ń bẹ lábẹ́ òun rí. Àti ń fúrúgbìn àwẹ̀ àti àdúrà. Àti ń fúrúgbìn ìfifúnni, ọrẹ àti ìdámẹ́wàá. Àti ń fúrúgbìn iṣẹ́ nínú ilé Olúwa. Kọ́dún yìí tó parí o gbọ́dọ̀ kórè. Ṣàmì bí ẹni tó gbàgbọ́. Olúwa, kọ́dún yìí tó parí, mú mi kórè gbogbo ìfúrúgbìn. Ìfúrúgbìn àdúrà àtàwẹ̀, ìfúrúgbìn àdúrà mi, iṣẹ́ mi nílé Olúwa, ìfúrúgbìn ọrẹ àti ìdámẹ́wàá mi, mú fúrúgbìn wọn, mú mi kórè wọn ní ìlọ́po ẹgbẹ̀rún. Kọ́dún yìí tó parí, ó yá orúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, kí ọdún yìí tó parí, mú mi kórè gbogbo ìfúrúgbìn àdúrà àtàwẹ̀ mi, ìfúrúgbìn iṣẹ́ mi nínú ilé rẹ, ìfúrúgbìn àdúrà ìdámẹ́wàá àtọrẹ mi ní ìlọ́po ẹgbẹgbẹ̀rún. Olúwa mú mi kórè wọn, mú mi kórè wọn. Kọ́dún yìí tó parí, ìwọ tó ṣe ti Ísákì lọ́dún kan náà, ṣe tèmi náà bẹ́ẹ̀, ṣe tèmi náà bẹ́ẹ̀. Ṣe ọdún yìí ní ọdún ìkórè mi. Inú oṣù ìkórè la wà yìí nínú ìjọ yìí. Ṣé oṣù yìí ní oṣù ìkórè mi? Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ó ti rí bẹ́ẹ̀. Bíbélì wí pé nípa Ísákì, ó gbẹ́ kànga ní Ísẹ́kì, wọ́n dí i lọ́wọ́. Ó ṣí kúrò níbẹ̀, ó lọ sí Sítnà, wọ́n dí i lọ́wọ́. Ṣùgbọ́n gbà tó dé Rehóbótì ẹsẹ̀ 22, bẹ́ẹ̀ sọ pé wọn kò sì bá a jà mọ́. Ó wá jẹ́rìí, ó ní níyì ni Ọlọ́run fàyè gbà wá, àwa ó máa gbilẹ̀ ní ilẹ̀ yìí. Fẹ́ kó sọ fún Ọlọ́run, Olúwa, mú mi borí gbogbo ogun adínilọ́wọ́ lónìí gẹ́gẹ́ bó ṣe ṣe fún Ísákì. Ó yá orúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, mú mi borí gbogbo ogun adínilọ́wọ́. Mú mi borí wọn lónìí. Ogun tó ń di aya mi, tó ń di àwọn ọmọ mi lọ́wọ́, ogun tó ń di wa lọ́wọ́ ìṣerere, gbàdúrà bẹ́ẹ̀. Olúwa mú mi borí wọn lónìí. Gbogbo ogun adínilọ́wọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí aya mi, lórí àwọn ọmọ mi, Olúwa mú wa borí wọn lónìí. Gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀. Gbogbo ogun tí ò jẹ́ lẹ́tà ayọ̀ mi ó ti jáde. Gbogbo ogun tí ò jẹ́ ti rí ṣe, tí ò jẹ́ ti rọ́kọ. Gbogbo ogun tí ò jẹ́ kí ìwé ìgbélú mi ti farahàn. Gbogbo ogun adínilọ́wọ́, Olúwa mú mi borí wọn lónìí. Mú àwọn ọmọ mi borí wọn. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ní ni Ọlọ́run fàyè gbà wá, àwa ó sì máa gbilẹ̀ ní ìtumọ̀ Rehóbótì nù. Sọ fún Olúwa, Olúwa, gẹ́gẹ́ bó ṣe ṣe fún Ísákì, mú mi dé Rehóbótì mi, mú mi dé Rehóbótì mi, mú mi fàyè gbà mí láti dára tó wù mí. Ó yá orúkọ Jésù gbàdúrà.
ọlọ́run alágbára gẹ́gẹ́ bó o ṣe ṣe fún Ísákì mú èmi àtaya àtàwọn ọmọ mi àti gbogbo ẹbí mi mú wa dé Rehoboti wa fàyè gbà wá ká ṣe rere tó wù wá fàyè gbà wá ká lè dára tó wù wá fàyè gbà wá fàyè gbà wá fàyè gbà wá fàyè gbà èmi àtaya àtàwọn ọmọ mi fàyè gbà wá. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ògo ni fún orúkọ Olúwa. Àdúpẹ́ fún ọ̀nà tí Ọlọ́run bá wa tó gbà rìn láàrin wa nínú ìpàdé tòní. Mo gbàgbọ́ pé o ti fi ìtara gbàdúrà lórúkọ Jésù Kristi. Ẹ̀rí rẹ yóò fìdí múlẹ̀. Bẹ́ẹ̀rí bá ti dé, ẹ tẹ̀ wá láago. Máa pílẹ̀ nìkan máa gbàdúrà lórí móhùnmáwòrán yìí. Ní gbogbo ọjọ́ sátidé kejì àti sátidé kẹrin ní ìpàdé yìí ń wáyé nínú ìjọ wa Mount Zion Christian Ministries International Freedom Arena London ní Plumstead nílùú London níyìn. Ẹ darapọ̀ mọ́ wa láàrin aago 9 sí aago 11 ní gbogbo ọjọ́ tí ìpàdé yìí ń wáyé. Bó bá jẹ́ aládùn rẹ̀ lórí móhùnmáwòrán mélòó ní tá a bá darapọ̀ mọ́ wa yóò dára fún wa lórúkọ Jésù Kristi. Jésù ń retí rẹ̀ níwòye ọjọ́ mẹ́jọ a ó tún darapọ̀ mọ́ wa. Ògo ni fún orúkọ Olúwa. God bless you. Mo gbàgbọ́ pé ẹ gbádùn ètò tòní. Fún àdúrà àti gba gbogbo iṣẹ́ ìránṣẹ́ tòní, ẹ kàn sí wa lórí aago 0208-317-0829 0208-317-0829. Ẹ sì lè darapọ̀ pẹ̀lú wa nínú ìpàdé ìbánisẹ́ àkànṣe àdúrà tí a máa ń ṣe ní sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù ní ilé ìjọsìn wa ní Mount Zion Christian Ministries International Freedom Arena. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ ní orí ètò Bámiṣé. Ẹ pàdé wa, a ó máa retí yín. Jésù lolúwa. Bá mi ṣe o, akiri ṣoore bá mi ṣe o.